By considering the office, the president is advising to call on our country. We must all come to the realization that we have regretted the use of rampant expression of all Nigeria as the victim of our own divided nation. Therefore, the good starting point for a change to global integration is for us to subdue ourselves of the outdated perception of seeing ourselves as being the part of the country before recognizing that we are Nigeria. As such, all hands of you on earth were shown to be the clean place for our office pass and can be due to beginning for our political and government jurisdiction. We must begin to reconstruct a new set of citizens through concerted efforts that will direct us and improve our cultural norms. The government of the past must see the creation of new laws that absorb our own environment. While also integrating our autonomous citizens in the diaspora and in society, rather than to increase our economic values, that is relevant to the needs and treatment of the people. Today, this is the defining leading narrative of how economic diversification around the globe too far, supporting the basis and capacity of President Jaikana Bolton and everyone of the top some of the most prosperous countries in the world today. The lack of USA, Germany, the measures of the team. It is against this program that we are being to go to this to have a team and see that our balancing lies our strength. And that we keep the silence in the name of the strategy. There is no one on this team that is not being as great as our underlying idea that can be very much from the ministry. Meanwhile, the good life of the recent transnational revolution of the Buhari administration across the country. I hope the people to sustain the capitalist transform the country into an economic climate, thereby securing the future of the regional level of God. On the foreign scene, the effect of the past few months is far away from Islam. As our rational division and notion that American war the country was a solid footing, not of the natural of the national position, that became evident that the US war was a political issue. The call of the United States and other nations of the world to respect the sovereignty of the Afghanistan and keep benefit of that to the same policy announced at the Taliban. The powerful and major nations of the world have all complex time to defend their mostly violated and disarming government of Israel and that is coming from the same international peace and security. They are all in carry out and achieve a foundation one of the most enduring principles of systematic establishment of the people of Palestine and the sovereign democracy that is the peace of the occupation by the world moves on, bound and bound. So, in closing, we care about one of our three nations is to the world. Save the oppressed by our principles, forgive our errors, and then only the world of the tenant pandemic COVID-19. Amen. God be very proud of Nigeria, God bless Nigeria, God bless the people who march, God bless the people who conquer, and ask the president of the country to the country, as well as the people who are not alive and far away. Wa alaykum salam wa rahmatullah. Ẹyẹ kó ju agbófinró lọ níwọ̀n àgbàdo tí náà wà pàdé kó dàrú. Bẹ́ẹ̀ bá ṣe tí wọ́n. Bẹ́ẹ̀ ni kí ni tí wọ́n fẹ́ gbà náà nígbà wàhálà wọ́n dalẹ̀.
Tọ́ra ni wá fún tó bẹ̀ ni, tí wọ́n bá ń la yóò iná ni, táwọn fẹ́ mú ọ.
àbí lọ́wọ́ orí ìgbésẹ̀ tí wọ́n lè pé tí ìgbà fi ẹrọ ìlọ́rùn tí mo ti ká lọ. Ní ti aráàlú bá ti gbádùn, ẹ padà rí pé ìbọn tó bá lọ wà, ọrọ̀ ajé ò sì lọ déédé. Àwọn ọ̀dọ́ wa ní ìjọba wo òṣèlú ṣe láti ní pé gbogbo àwọn ọ̀dọ́ tí ò ní sá àwọn oníyàwó yìí. Àwọn tó fẹ́ tọ́rọ̀lìsì yìí tọ́rọ̀lìsì ọmọ ọ̀sẹ̀ ìdílé sábà wà tí ìgbani sábà wà púpọ̀ nínú ọwọ́ tó bilẹ̀ tó fún pẹ̀lú iṣẹ́ yìí ni wọ́n rí ìtàn ní ìṣe ẹ kọjá láti gbogbo òbí àbíkó àwọn ọmọdé àjọ̀mọ̀nà òkè báyìí sọ wáyé lé sí amadéà ní iwájú tọ́jú gan sábà lọ wáyé lé àwọn ọmọdé òṣìṣẹ́. Wọ́n kó sáyẹ̀sì wọn kẹ̀rú ti ẹ̀dá pé ìwọ̀n láti láti dà lórí eléyìí. Wọ́n bá láwọn ọmọdé káyọ̀fà wọ́n ti mú kó wọ́n ti oríṣiríṣi. Ẹ wá bẹ̀rẹ̀ orúkọ ọmọ orúkọ òjìnà sáwọn orúkọ tó wà láàrin wọn. Wọ́n ní ìsanwó gidi owó ẹ̀dá máa ń kó kí ló fẹ́ sí bí ṣé olówó náà wọ́n yà kó máa fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí tí wọ́n gbá ọkọ̀ òsì tí wọn lọ́dún náà àpá àtúntò àkúfà ẹgbẹ́ olùdóṣì ìpínlẹ̀ ọ̀dọ́ ọ̀dọ́ bẹ́ẹ̀ yẹn wọ́n dà lọ ẹ̀ṣẹ̀ lẹ́tà lọ sẹ́kùn wọ́n sí ọ̀nà wọ́n kọ́ fúnpọ̀ ọ̀wọ́n ṣe àwọn náà wọ́n ń sọ̀rọ̀ tó. Àìsíṣẹ́ mi wọ́n ò níṣẹ́ wọ́n ò sọ̀rọ̀ pé àwọn ọ̀dọ́ tó wájú kí ìdọ́wọ́ àwọn táwọn wọ́n sọ máa fi gbé ìtàn lánàá ọ̀dọ́ wọn lò fún àwọn ọmọdé wọn lè rí ìtàn lórí ẹ̀ fún ọ̀bálẹ̀ ní ìtàn lórí ẹ̀ wọ́n ti wáyé wọ́n lọ pé gbogbo ẹ̀rọ akáda tí ìtàn wọn fọ́nrán wọn wọ́n fún alábọ̀ lórí ẹ̀. Káwọn abẹ́ alẹ́ wà kọ́wọ́ ajé ó tún lè ga fún akéde àgbáwọ̀ lọ́wọ́ yìí ká ní pé àfún ọ ní kí ni kí wọ́n lè ṣe. Nípínlẹ̀ ọ̀sán akíbẹ̀ ìjọba sàmárará táwọn yunifásitì kẹ́kọ̀ọ́ fún wa fẹ́rẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀sẹ̀ tó ń síbẹ̀síbẹ̀. Ìjọba lè ṣe bẹ́ẹ̀ lọ púpọ̀ ní ọdún tó ń yẹ tó wọ̀n tẹ̀wà yìí ọdún méjì tó ń gbà wọlé púpọ̀ ó tún pàtì sí ìgboro láti tún lọ fún gbólẹ̀sẹ̀ àárọ̀. Tí wọ́n bá lè bá rí ìfẹ́ tó fi ń lo pàdé lóṣẹ́ yìí fún ọba sẹ́ẹ̀tì pàmánì tó yà sí ẹ̀rọ wà bẹ́ẹ̀ ọwọ́ tó tilẹ̀ yóò fi kú èso nínú olò láti ní sẹ́ẹ̀. O ṣe máa dèjì. Àyà àrùsẹ̀ ilé ìfowó lè fi ìjọba ọ̀rẹ́ ṣe ká bá sẹ́ẹ̀tì pàmánì ti wà láì ti lé tó ti nàìjíríà náà tá a ṣe tí o ti kàn bẹ́ẹ̀ kí n tọ́kàn o là ń ṣe. Ó ti lóògùn. Ìgbà tó wà ní Nàìjíríà gbà ọlọ́run wà lẹ́nu ẹ̀rọ wà lẹ́nu o ẹ lọ gbọ́ ìtọ́sí àìsè ní ìdúgbò ní Èkó òbí ṣáṣá lọ́sọ̀ balẹ̀ sílẹ̀ Ibo káàkiri ní gbogbo lọ́kọ̀ sí kò kọ́ wà bí omi wà. Àwọn ọmọ ẹ̀rọ ń sáwọ́ lẹ́ni wọ́n ní ẹ̀pà wọ́n ní iṣu wọ́n ní tòmátò láta kí wọ́n ní sọ̀rọ̀ ajé nílẹ̀ Ibo lọ́wọ́ àwà wọ́n wà bẹ́ẹ̀ lórúkọ ni à ń pè ná wọ́n ṣe báyìí nílá àná ni nàìjíríà ti lè yípadà tá a bá tọpasẹ̀ ìbò láti ṣubú káwọn ìwò tí ìṣọ́ra ní ọwọ́ tó bá wáwá ìwòta wọn kí a ti ṣe tó rọ̀ tó fi ní wọ́n ó ṣe ṣe parí àtúnṣe ṣe tá a bọ́ àtúnṣe yìí ṣe púpọ̀ ọwọ́ tó tilẹ̀ tó kún bẹ̀ jẹ́ òun náà yóò rí iṣẹ́ padà ọrọ̀ ajé ọ̀lọ́ àwọn tó wà láàrin ìlú àwọn ọ̀rọ̀ afẹ́lẹ́ òkúgẹ́gẹ́ àdúgbò ní àpárẹ́ ọ̀rẹ́ sí mo ti sọ̀rọ̀ fún ìtàlẹ́ kan
Ọmọlẹ́kẹ́ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fún àti olùdarí ní INEC office Èkìtì àbí ní Èkìtì state. INEC retired. Wọ́n ní àwọn ti retire but not tired. Allah Akbar. Now, Ọlọ́run bó jẹ́ kẹ́ ẹ fi ẹ̀mí gígùn lo ìfẹ̀yìntì yín aburú tó ké tó máa ń ṣe àwọn èèyàn lẹ́yìn táyámẹ́ǹtì ní sẹ̀lẹ̀ sí. Báyọ̀ ni a òṣìṣàṣìwà ojú ìgbàgbọ́ ìran wọlé, wọ́n wá sojú alága ìlú wa ìní. Ìgbọ́sọ̀tọ̀ olùsọ fún wa ní Ánídù Mọláwé kan kí wọ́n jẹ́ ìfáìsàn sí lọ. Fọ́ńté yunifásitì ọ̀ṣunṣe àwọn ni máàmù fọ́ńté yunifásitì ni wọ́n wá sí ojú fún Ṣáláwá alékún àmútúlá wọ́n alékún Ṣáláwá àmútúlá wà àkàtò. Now, àwọn ọmọ wa Ajia Mufli Art láti Ọ̀ṣun State University àwọn náà ti wà ní àárín wa Ṣáláwá alékún àmútúlá wà àkàtò. Ẹ bá wọn fún wọn sí àga àyè wọn ní iwájú ẹ̀yìn ìyá wa. Náà torí náà tí ó ń ṣe mọ̀nàmọ̀nà. Òun náà ni yóò fà á bọ́lá tó lè ṣe mọ́nà wọn bá gba ní ètò wa. Newspaper yìí Muslim Muslim News òun wà ní àárín wa fún títà. Ọkùnrin márùn-ún péré ni ó kó àwọn ìròyìn ọlọ́pàá ìjọ kan nípa Islam tó kó síná ó máa ń jáde ní oṣooṣù. Ní ọjọ́ kẹta báyìí tí ìlú èyí ti jáde àwọn tí wọ́n fẹ́ ra wà ní ìta lọ́fẹ́kẹ́ wá tó pọ̀ fún wa. Náà bí a tó gbé lọ sí ọ̀dọ̀ ṣẹ́kọ̀ọ́lù ìjọba ọ̀rọ̀ tó ti kó kàn án. Àwọn ní àárín ibi oṣù mẹ́ta sẹ́yìn wọ́n ṣe ẹsẹ̀ competition àti ṣẹlẹ̀ bíi competition tí a pè àwọn láti ilé ìwé girama. Ẹ̀rẹ́gbẹ́ ní ìjẹta ni gómìnà ọ̀gbìn wọ́n ti kẹ́sì káàkì fún ìrìnà independent ẹsẹ̀ competition tó wọ́n láti gbọ́ láti tó ga òróra ká kan òun fún arákùnrin náà tó kọ ẹsẹ̀ lórí báwo ni ètò ọrọ̀ ètò security nàìjíríà ètò àìsí ẹgbẹ́ òfin ìjọba. Àìsí àbùdó tí ìjọba àbáyọ ní orílẹ̀-èdè nàìjíríà àti ní ìpínlẹ̀ ọ̀sùn. Náà ní tí o ní ìdúró gbogbo ẹ̀rọ abẹ́rẹ́ àwọn ọmọ wa fún ọmọ ẹ̀rọ
nínú ẹsẹ̀ kọ̀pútùsọ̀ ní àwọn ẹ̀gbọ́n pé àwọn nínú ìpa tí wọ́n kó nítorí pé tí ẹ bá nípa ìwáṣẹ̀ tí mo bá ra ó mà tí mo bá pọ̀ jù sí àwọn ẹ̀ tó ọ sí pé wọ́n lè ní àwọn ọmọ tí márùn-ún òun ni afẹ́fẹ́ ní ẹ̀fà nínú ẹ̀fà. Àríwọ̀n ẹsẹ̀ kọ̀pútùsọ̀ àti bẹ̀rẹ̀ kọ̀pútùsọ̀. Gba ẹni tó gba òkú sí nínú ẹsẹ̀ kọ̀pútùsọ̀ òun náà ni ọmọ wa obìnrin báyìí tó ṣe àìṣà kẹ́mi ò lọ. Tó wà ní kalẹ̀, àwọn ọmọ wa láti àdúgbò láti wọ lásọ̀rọ̀ sísè tó wà kùsẹ̀ ìjẹ̀ wọn. Ọmọ ọ̀la ọdúnmọ́ fẹ́ àìsà. Ọmọ Ájíà mọ́kè àti àwọn ọmọ ìwà láti ọ̀sẹ̀ ìwà sí àwọn àkùsẹ̀ ọmọ aláìwòrán. Wọ́n wà fún agbára sí ọmọ ìwọ̀n. Náà bákan náà ẹni tí ó ṣe sẹ́kọ̀ pòtùsùn nínú ẹsẹ̀ pòtùsùn. Òun ni Adékọ́lá Abdulrahman. Adékọ́lá Abdulrahman. This will be presented by our father, Dr. Muslim Omoyede. Bàbá náà nínú ẹgbẹ́ competition, ẹni tó ṣe ìgbẹ́ka òun ni ajílẹ̀ rẹ̀ náà Kọ́lá Ilé. Àjílẹ̀ ìwé ọ̀gbọ́n ọ̀la ilé tí àjájì wa tó gbé ìwé tó wà kò tẹ́lẹ̀ kú. Náà ìyẹn ní abala ti ẹsẹ̀ kọ̀pútùsọ̀ náà yà lẹ́kọ̀ọ́ spẹ́ẹ̀lì bíi ilé ẹgbẹ́ máa fi àwọn ọ̀rọ̀ sí wọn lẹ́nu àwọn ọgọ́rùn-ún ńlá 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 tí wọ́n mọ̀ gbọ́dẹ̀ ní correct. Ẹni tó ṣe kò kẹta òun ni báyìí tó ṣe àìsà. Ẹni ò lọ àwọn ènìyàn lókè láti mẹ́rin ló wà ìṣẹ́jẹ̀ wọn. Ọmọ àmì ọ̀hún ni ọmọ tí ó kì ábàmù. Ẹ̀ka ní ẹ̀ àdé ìlú àdúgbò yorùbá. Ara yìí sì kí wọ́n tún mọ́ ènìyàn. Náà. Ẹni tí ó ṣe kò déjì nínú ẹni tí kọ̀pútùsọ̀ ni àbúrò ní RCD. Àrùn ni ó ṣe kò déjì nínú ẹni tí. Náà ẹni tó kù kẹ́kẹ́ ilé náà ni Grand Imam of State of Osun, Ìbọ́sùn of our Imam, Ṣìṣìmọ́ Nkọ́jà Àjọ̀gá. The one person goes to Adekayo Zena. Adekayo Zena is very good, represented by the chairman of this program. That's the one that we're going to do. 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 Now, those are the prices presented to the members of our competition. All of the members of the community are in the community. Now, the first group is the second lecture. To be delivered by no other person than our board, our staff, our athletes, our athletes, and we will not call. Kò sí tó ilé tí ó pọ̀ àbí àwọn àpò àwọn aláàtì ló ń gba àgbà wọn fúnra ápìs ni wọn. Àpò àní wọn, dáìlì àní wọn, olùgbá ilé ewé ẹ̀ ni wọn, olùgbá ilé ewé ẹ̀ ni wọn. Wọ́n sì mọ ọkọ̀ nínú wàhálà tó ń lórí lọ́wọ́ lórí wa nàìjíríà àbí sìlà.
wanda ingala dan. Ano? Different sounds only. Only days, only days. Ogoma, amwa, wala, adamu, ikunika, ati shuruto kujua, unani nani, nyo peki, amalia, amwari, kwa shumarabu, mira. Mita nwa, ati kube, mita wakoni, nani kwa wani. Okay, this is the way. Ogoma, amwari, uwa, Kuda, umbaga aku mshene, kukuru wa kwa kwa sini nivote. Mwa kitu yoshi, mwa sikeni kipate. Kando nyo kwa kutani na, kando kwa sikeni kipate. Amaketi mshumi, akura mwa uri, bashi mwipina, kama kukura uri, kama wako nashi sosteki uri, nyo kima kuyusi. Amor de Deus, a escada deve supor candidatar o Deus da Júlia. Aí é bom. Pelo caso, o Brasil bom de texto, também tem informação a nossa equipe para o Júlio, a força de controle do Júlio, o trabalho da Júlia. Por aí, o Belém, o ETP, a nossa música, o Sérgio. Oriwe wa si ti a ni ni benesi akolele ona ni mesha isigamisa shadi tama so limba ami exporting and national national design na tare kwa nyenye ya babawe ande amubila kuko Boy, any community, I see a book. I think we pull a very well in love, man. So you pay the shipment in one or two of them. Or come out like this one. Also, one who are up. Tala, you pay multi religious, adi, multi cultural, multi religious. E gabu shi chimbebe nape ongeda uliji kwenye nasa taa swato unayi nesisi dhulisi nesimbebe tiku chuko kwi chuko watu ita hizi kwenye tiku kutikwi kashita nisi kwa kukoni kwenye kani kwenye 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 Kita akan berusaha untuk
kẹlọ ọmọ bára yín dà àdá kì í tàn án lọ́fù kẹlẹ mọ́ra yín. Ìbí tàbá ti mọ́ rẹ̀ èèyàn tó máa tẹ̀lé oná ní tàbá hámù. Tẹ́lá ti mọ́ra yín pé àwọn ilé àwọn rèé wọ́n tó rí báyìí lára wọ́n ní ibi báyìí lára wọ́n ní àwọn àdáná báyìí wọ́n ní àwọn dáadáa báyìí wọ́n ní àwọn ẹ̀sùn báyìí. Tàbá hámù ẹ wà ní ojú àwọn ọ̀gáṣánú kó la ti máa gbé pẹ̀lú ara wa. Kó la ti mú ọmọ náà tó fi àwọn ìyàwó náà fẹ́ lára wa. Àgbẹ̀gbẹ̀ pátá ni àṣírí láti fẹ́ sọ bí irinṣẹ́ tí ó mọ ọ̀rọ̀ láti kọ́sọ̀ ìsúrìsì. Ìsúrìsì àwọn ọmọ náà fẹ́ kọ́ra tó bẹ̀rù. Lẹ́yìn àwọn ẹgbẹ́ mi ní ìtàwé ọkùnrin lọ́tọ̀ obìnrin lọ́tọ̀ wọ́n wá ní ọkùnrin àtòjì gẹ́gẹ́ bí tó wọ́n ti fi lo tí wọ́n bá ara rẹ̀. Tí ó kẹ́rin kú àwọn ìgbà kúrú pé abẹ́ àṣìṣe ara wa abẹ́ nínú abẹ́ oríṣiríṣi lọ́sọ̀ yìí wá ní abẹ́ ìlà wa àti abẹ́ àwa àdéhùn kẹ́rin náà wọ́n kú àwọn ẹ̀rẹ̀ wọ́n àwọn ara wọn ọkùnrin àtòkúrò abẹ́ ìdọ́là ìgbókùnrin tó fi ṣàṣẹ fún un ní bóyá ìṣẹ́ ẹ̀rọ gbogbo ẹ̀rọ rẹ̀ ó ti fi ọ̀dọ̀ wà àtàwọn olùdókòwò ìgbà àgbò ẹ̀rọ àgbò pápá ọsọ ẹ̀yìn sí ní pápá ọsọ ẹ̀yìn àṣeyà nínú ìsúrí nínú ìpínlẹ̀ ìgbéra àti wà ní àti láti fẹ́ sọ ní táwọn ọmọ wa rẹ̀ ọ̀rọ̀ ní mọ kí ni ó dàdàbọ̀ ọkùnrin obìnrin mọ fọ́pọ̀ lọ kí ó dàdàbọ̀ obìnrin ní dáadáa kí ni àwọn ọmọ fẹ́ẹ́ sì fún wọn ní káàdì wọn bára wọn fẹ́ bẹ́ẹ̀ Ìgbọ́dọ̀ wá sọ̀rọ̀ wáyé. Ó kẹ́kẹ́ àyẹ̀dá tó èyí yàtọ̀ sí National Unity, Universal Unity of Humanity. Ìjọba ti ṣòro wa nítorí pé ìyá kàkà náà ní wa. Ìjọba kàkà náà tó wá ṣe ní ìyọ̀rọ̀. Àti ó mẹ́ pé ní àìsí ìsọ nationality and nationality orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ibu internationally. Ó yẹ káwọn ṣe nílò káṣíra wa níbi ọ̀kan. Ó mọ̀tò pípọ̀ sí láti bára wa ṣàṣepọ̀ ní ti sáwọn ìmúwá yẹn tó tó ti mú àwọn ọ̀tá àwọn pé tàbí ṣàbánì. Ẹ pé tí sáwọn pé owó oṣù ní ayé nínú àárín ìwọ́n fún òmùmọ́ta wa. Mo ń pè wá sí àkíyèsí ilé. Káwọn ọ̀rọ̀ pé religious perspective la fi ń sọ̀rọ̀. Àwọn tá a jẹ́ mùsùlùmí àwa ti yàtọ̀ nínú àwọn ẹ̀dá látara pé àwa rí ní divine guidance. A ní ìtọ́sọ̀dá tó lọ ọlọ́pàá tó ṣe ìdá wa. A fẹ́ lórí ayé wa pẹ̀lú ìṣẹ́jú ara wa nìkan. Lórí ẹgbẹ́ nígbà mi ìpínlẹ̀ bá ń sọ̀rọ̀ ọmọ sí wa tó lè yára sọ̀rọ̀ pé owó mọ̀ ìyàtọ̀ láàrin wa àti ìsọ̀rọ̀ mi. Ìwọ́ kun jẹ́ ìsìn ẹ ti ń lo agbájú rẹ̀ nìkan ẹ ti ń lo ìfẹ́ rẹ̀ nìkan pé kí màá yí pẹ̀ wo tó o rí lọ́wọ́ fẹ́ lọ́wọ́ fẹ́ nínú ìsáàmù ìkẹ́lẹ́ gbogbo wa káàkiri àdáyé pípé tí a bá ti ń pín tàbíra pé ẹ̀yà yíyàtọ̀ èdè yíyàtọ̀ sí ra wọn nínú ìṣe ẹ̀yà yíyà nígbà tí ti dùn àbíòsí yẹn wọn nínú ìṣe yorùbá a tó ní àwọn dáálẹ́tì oríṣiríṣi. Ṣé bẹ́ẹ̀ dáhùn? Ṣé kò sún mọ́ bí a ṣe lé ẹ̀mí láti máa débẹ̀? MCL Mike. Ṣé kò sí? Ó ṣe àárín ní ìṣòwò rẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ náà tún pèsè pọ̀ sí ní ìlú ẹgbẹ́ àti ìlú ìgbà. Wọ́n ti fi wọ́n sàn fún wa. Ṣé yóò bá yẹn wọ́n dẹ́ká lọ yẹn? Ó sún mọ́ nínú ìṣẹ́ plan àti commitment sọ̀rọ̀ náà ó lè ká sequence bóyá ilé sí ilé agbórí sàgbórí wọn bá bára wọn fà á kọ́ sọ pé ẹ̀jẹ̀ àkùnrin ìbẹ̀rù ọ̀dẹ̀dẹ̀ bóyá ẹ̀yẹ mọ́ ọba sí ẹ̀yẹ àwọn àti ọba sí wa tẹ́lẹ̀ sí sí oṣù nílò òbíríkà ìjẹ̀dá ìjẹ̀dá ọba mẹ́rin náà. Ó yà family to family different to our bed relation to our bed. Tó wá di orí nínú ìsẹ́ ìparí ìgbà táwọn àwọn ènìyàn náà ṣe pé ó ní ìwọ nínú ọ̀hún ni àwa. Ìpẹ̀lú ìta ni pínra wa ó ṣe ní ìlú òpó oṣù mélòó. Bàbá mi ní understanding nínú ilé àjọpọ̀ ìdílé àti ìlú ẹ̀mẹ́. Ta ni understanding
nínú ìdílé sí ìdílé tàbí sáńdì nínú agolé sí agolé nínú ìlú sí ìlú alèlò láàmì ẹ̀yà sí ẹ̀yà alèlò láàmì ìdílé alèlò láàmì ìdílé. Bóòlù ti fẹ́ pọ̀ sí kí ni káàṣì òun yẹ kó mú láyà wa. Kì í ṣe lọ ẹgbẹ́ ó jẹ́ pé ọ̀pọ̀ wà nínú ọmọ wa ń pé ó ká ìjà náà wà ní. Lẹ́yìn náà, òun wí pé kí á wo kí ló ṣe pa. Ìsúlẹ̀tì káàkiri àwọn òpá ni àwọn ọ̀rẹ́ bá wọn kàn ó lè ní ìṣe mú. Wọ́n tẹ́ sí ìlú ìpínlẹ̀ ìpínlẹ̀ abala mẹ́ta sí ìlú. Níbo jẹ́ pé abala kan nínú pọ́ọ̀sì ìṣíwìsì kò náà ti pa ìṣe. Ìyẹn ìwé ìsáàmù pa ìdílé pátápátá yẹn. Ìyẹn làwọn kan wà fún mi lórí ìlú. Wọ́n fẹ́ ríra wọn ẹni wọ́n kà pàdé ìlànà oṣooṣù. Wípé àwọn ọmọ ríra wa pẹ̀lú ẹ̀yà wa èdè wa kádé ìyá méjì ọmọ orílẹ̀ Kẹ́lú ìsáà ìbò ń pín ìfàgídé tàbálísì lórí olùkú gọ́ọ̀mẹ̀ntì yẹn pátá lórí ìlà àlùsùn ìlà. Kò sí ẹ̀yà ìyáàjẹ́, kò sí ẹ̀yà náà, kò sí èdè náà, kò sí ìlú náà bẹ́ẹ̀ gbogbo ẹ sí bẹ́ẹ̀ pátá tó jẹ́ aráàlú yẹn, tó jẹ́ ẹlẹ́yà yẹn, tó jẹ́ ẹlẹ́yà yẹn, tó jẹ́ ẹni gbogbo wọn. Àbúfẹ́ lábùkù ìdílé ọmọ ẹni ìwé gbogbo wọn tó wà ẹgbẹ́ ọ̀sọ̀rọ̀ ẹgbẹ́ ọmọ ìfọ̀sẹ̀ kò sí ẹ̀pàdá ẹni ìwé gbogbo wọn tó wà ó bẹ̀ pé kúlù ń fi ìfẹ́ ìròyìn wá kúlù ń fi ìjà wọn. Gbogbo kálukúrò ní ìròyìn yára ló sì nínú lórí ìgbìmọ̀ ara. Ó bẹ̀ pé ó rọrùn ara ká ṣe ara wa lọ́wọ́ níbi tí ilé ti bẹ̀rẹ̀ ara wa kájọ ti pọ̀ bẹ́ẹ̀. Ó rọrùn kájọ ọjà sáàdì ara wa níbi ti bẹ̀rẹ̀ ara ẹni kọ̀ọ̀kan ká ọjà sáàdì àbílísì. Sáàbá ṣe ní wípé ká máa ìwà tó ṣe ń wà yóò tẹ́lẹ̀ kí á mọ ìwà fún oníwà báwo ni ìṣúná ṣe yẹ kó wá sí ẹgbẹ́ abala kẹra kẹ sí. Ibẹ̀ lábẹ́ ìjọba ṣẹlẹ̀. Irú ìyẹn olóde kí ìsìláà kí owó ìpàdé ọ̀nà ìbáṣepọ̀. Ìkàgbà nípa ilé oún sún àtọ́ta bọ́ nílé àwọn ọ̀nà ìdíwọ́ nípa ilé. Ó ní lọ́mọ ọ̀yá rẹ̀ ṣe bọ́ nílé olóṣìṣẹ́ arábò sí mi àwọn ọ̀nà ìdíwọ́ mẹ́rin àbọ̀ ni wọ́n ṣe àbùsùn. Àwọn ará ọ̀ṣun ọmọ dáadáa lọ́n sóòrò gbogbo ìlú rẹ̀ tàbí ìwà lọ́n sóòrò gbogbo ìlú rẹ̀ tàbí ìwà lọ́n sóòrò gbogbo ìlú rẹ̀ tàbí ìwà lọ́n sóòrò gbogbo ìlú rẹ̀. Adúgbò ẹ̀rí àbíyá kódà àwọn bí wọ́n aṣọ́lẹ̀ ìfúnáwọ̀sùn ọmọ ọmọ ológun pé lágbàdà sáwádà àìṣe kankanlẹ́ ọ̀ ọ̀tẹ́ tó bá ti bá wọn sọ̀rọ̀ ìjọba yóò ṣẹlẹ̀ sí ọ̀hún mo tó gbé ẹgbẹ́ lẹ́yìn náà ó ní àwọn peter house ìtumọ̀ ń dá ẹgbẹ́ ẹlẹ́mẹ̀yà àti ìsáwó lọ nìyà méjèèjì ẹgbẹ́ lẹ́sìn mẹ́rin wa. Àwọn oúnjẹ mẹ́rin tó láti bá wọn lọ bí wọ́n àwọn ọmọ ìgbà yẹn papọ̀ kí wọ́n fi lọ́wọ́ sọ̀rọ̀ ìjọba. Ṣé kò sí gba pọ̀ ju ilé pé ẹ wá ló máa pọ̀ ju àwọn èèyàn tẹ́lẹ̀ bí kò sí ní oṣẹ̀lẹ̀ tó bá wà bí o pàdé wíwú tó fún àìlè tó lọ ní ìsìn èyí bá ti mọ́tò sí ìgbà mọ́tò náà wá ní ìbọ̀ mọ́tò wọn ń gbé lọ́ọ̀kì wọ̀ ọ̀nà tó ń gbé ìgbà yẹn kò gbà dáadáa ìgbà ẹ̀kọ́ mọ́tò tó wà lọ sí sọ́ọ̀ yìí. Bọ́tà tí wọ́n ṣe sí ẹ̀jẹ̀ ní okú lọ́ọ̀kì wà lọ àwọn àjẹjọ àjò wọn á ti ká bó láti kún sí i wọn ni ẹsùn ní ìfúnpá bí wọn lò wọn ẹsùn ní ìfúnpá bí wọn lò wọn ìgbẹ ìfúnpá àwọn ẹsùn ní ìfúnpá bí wọn lò wọn ní wọn àgbọn ìfúnpá bí wọn lò wọn.
200 million. 200 million.